Adé orí ẹ̀ báyìí, ayé wọn ní sí lórí ẹ̀ báyìí, wọn ní sí ló máa ṣe fún ẹ báyìí. Ṣọba tí mi dé báyìí, kò ní wọ̀ ẹ́ lọ́rùn, ìyáwó ló máa ní bẹ́ẹ̀ báyìí. Olúwa ọ̀ṣà, ọlọ́run, orí ọlọ́dún, ọ̀nà mọ́ọ́dún máa ń lé báyìí. Orí ọlọ́dún, ọ̀nà mọ́ọ́dún máa ń ṣe àtẹ̀yìn àtàwọn àbúrò ẹ̀ báyìí. Àbúrò ìkọ́ ní ìṣàkóso àwọn oníṣẹ́ oníṣẹ́ ìgbà yẹn báyìí. Wọ́n gbìjọ ayé ọkùnrin tẹ́lẹ̀ lọ́dọ̀ ní ṣe ẹsẹ̀ yìí máa tọ́jú báyìí. Onínú màá gbogbo oríṣà ò ní parí o. Ẹ mọ̀ ṣe gbogbo ọ̀gbọ́dọ̀ máa sílẹ̀ fún agbára ọjọ́ ìgbàlẹ̀. Ilé pọ̀jù lẹ́yìn ọ̀gá ìrìnàjò ìlú. Arúgbó akẹ́rù àṣà. Àwọn náà ni. Àwọn ọ̀gọ́sàmì, ọjọ́mọ̀ ni, àbá òbítà wọn mú yìí. Ọmọ àti ìṣẹ̀sọ̀ ọjọ́ ìṣẹ̀lẹ̀. Wọ́n ṣe mú yìí, ìjọba ìṣẹ̀lẹ̀. Ọlọ́ọ̀ṣẹ̀, ìmọ̀ àgbẹ́jú, ìmọ̀ àkùnrin náà. Ọkọ̀ ní àwọn àníkẹ́. Ọkọ̀ ní àwọn àníkẹ́ ìgbàgbọ́sà. Àní bẹ́kùsù, àti ní bẹ́kùsù báyìí. Bí a bá lọ kúrò kúrò báyìí, ìfọ́ mú ìtàn. Ẹsẹ̀ lúkú. Ọ̀kẹ́, wọ́n ń lọ sọ́jà ló fún ni. Lọ́mọ báyìí, wọ́n máa jẹ báyìí ni. Gbogbo àwọn tọ́ra, wọ́n máa jẹ wọ́n sọ́jà.
ya.